ọmọ àjòròsùn. Moríbá lọ́dọ̀ bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ajẹ̀gbẹ́jẹ karahun, ẹ̀yin lọ́mọ abikarahun bórí. Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódò tó kẹ̀rí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ìlú Ìbíkúnlé alágbàlá jáyajáya. Ìlú Àjàyí Ògìdìolú. Àjàyí Ògìdìolú oníkànga àjípọn. Àjàyí ògbórí fọ́nká fíafíà. Ẹ̀yin lọ́mọ bèrè kó tó wà ó nítorí pélé bàbá yín ló lè ti gbé jàre oníhùn Ìbàdàn Mẹ́sì ọ̀gàn. Ọmọ Lákẹ́lú tí ó jókòó mi ṣùgbọ́n Lákẹ́lú ó jókòó mi torí pé togun là á kó Ìbàdàn. Mẹ́bí Ìbàdàn là á bẹ̀ pé kó wọ́n já mọ́ ṣùgbọ́n títún bá ní fi hàn ogun kíkan. Kẹ́ ọmọ Olúbàdàn máa gbọ́ ṣe Bálákẹ́ ló lẹ́ta àta ọjà ló lọ ṣógo àmọ́ irú wa ògiri wa ní ìpínlẹ̀ Ìbàdàn. Ọmọ agbọ́ sásámọ́sá ọmọ agbọ́ àyàmọ́yà ọmọ tòní tànà tí kálukú jọ ọ̀yà rẹ̀ lójú. Pẹpẹ ẹlẹ́yẹlé ní tẹnutọmọ láyé ipò nínú àṣejì ẹ̀hún ló mi àfọmúbùwẹ̀ nìbàdàn. Ọmọ olóògbòdò tí wọn ò gbọdọ̀ sọ pé kò ní rómi wẹ̀ nílé arólú. Òní mi òjò ọmọ adọ́gbọ́yọ̀kẹ́ ọ̀la mi òjò ọmọ adọ́gbọ́yọ̀kẹ́ òjò ń bárọ̀ náà ní òjá ọmọ adọ́gbọ́yọ̀kẹ́ onígèrè ẹ̀sà pé ọmọ rẹ̀yìn sókè sí. Ọmọ olóògbòdò tí ń fẹ́ egúngún ṣẹ̀ṣọ́ iwájú olóògbòdò igba egúngún ẹ̀yìn olóògbòdò igba egúngún ọ̀tún olóògbòdò igba egúngún òsì olóògbòdò igba egúngún owó awókè wo lẹ̀mí ò rí bí kọ́gúngún sílé Olúbàdàn mọ́ o. Egúngún ti mẹ́fà nílẹ̀ òpin èmi ló ṣe kóbìnrin ò máa wo nílé yín. Bàtà di mẹ́fà nígbàlẹ̀ èmi ló ṣe kóbìnrin ò máa wo nílé yín. Ẹ̀kú di mẹ́fà mo lò ó gbọ́ngbọ́ngbọ́ngbọ́ ẹ̀wọ̀n bàṣọ Egúngún ti lù ká lára bí ajere. Ẹ̀kúlé ọ̀pìn ó di ìgbàlẹ̀ ó di ìgboroṣẹ̀ ó di ìgbàlẹ̀ṣẹ̀. Egúngún tó bá ṣẹ̀ nígboro aṣọ rẹ̀ á máa jẹ́ lápọ̀pọ̀ èyí tó bá ṣẹ̀ nígbàlẹ̀ aṣọ rẹ̀ á máa jẹ́ kìkì ẹ̀sán ọ̀pìn. A kì í fọkàn kalẹ̀ nígbàlẹ̀ o ẹni fọkàn kalẹ̀ nígbàlẹ̀ wà ló fẹ́ ṣọ́ bàbá rẹ lọ́kàn èmi ò kúkú ní ṣọ́ bàbá mi lọ́kàn. A kì máa ń wáyé ká má máa larun kan lára ìjà gbòòrò lárò Ìbàdàn.